Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Muswobi. When Nigeria won a good day, God bless you. Hete. Bola Ahmed Tinubu. Hete. Buhari ni so ka ma ba lo ko le di president o se kini olule o se geji olule o se geta olule o ti e soko lori television pe laye o dun run mo mo de lo banka lu ne wa run oro e kun ko lele I do it. Why they will it? You go go ni pe o ni foro orilede Yoruba sere. O de gba. Adijo do re ti debe. Mi o gba minister. Mi o gba contract. Mi toro be. Mi toro gari. Mi toro fura lowo e. Hey there, ya wombe. O wa ni lote yi o. Yoruba lo kan. Ta ba de sa Yoruba na. Emi lo kan. Ele ti mo protect awon mo ti mo gbe dani to. Emi na fe se present.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV Muswobi.